ọjọ́ ńlá lọ́jọ́ tàbí ọ̀sáyé ọjọ́ mọ́ni gbàgbé ló jẹ́ ìbí òjù bí ọjọ́ àbí ni ló yàtọ̀ ọjọ́ kọkànlá oṣù kẹrin la bí ọ̀sáyé. ọjọ́ ńlá lọ́jọ́ tàbí ọ̀sáyé ọjọ́ mọ́ni gbàgbé ló jẹ́ ìbí òjù bí ọjọ́ àbí ni ló yàtọ̀ ọjọ́ kọkànlá oṣù kẹrin la bí ọ̀sáyé. n ó pè ọ́ bí ológun ẹ̀rọ n ó màmá pè ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀ ọ̀fà mẹ̀bí olúbùnmi ọmọ erífọ́lámì ni mo ń pè rí lọ́wọ́ aláṣẹ àtolùdarí ọmọ Wùmí ànẹ́tí báńkò lè mí pè rí lọ́wọ́ níṣọjọ́ lóòjọ́ tó ní torí ọlọ́dún báyìí ni mọ̀ọ́dún ẹ̀ lọ́dún ọ̀ọ́yá ṣe tó mọ̀ tiẹ̀ nílé ọ̀bàlùfọ́n ṣe tó mọ̀ tiẹ̀ lẹ́rìn ìrẹ̀lẹ̀ ṣe tán ó mọ̀ tiẹ̀ ní kírun Àníkẹ́ Adé ṣe tán ó mọ̀ tiẹ̀ lọ́jọ́ tó ní aṣọ ọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọ ọdúnmọ́dún aṣoṣùmọ̀ṣù ní ṣáwá aṣoṣùmọ̀ṣù ìgbà ọdún kan ní fún ọ ọdọọdún báyìí là ń orógbó ọdọọdún là ń ráhùsà ọdọọdún là ń rọmọbì lórí àtẹ ọdọọdún là ó máa rí ọ wà gbó wà tọ́ wà fọ ọpáwú bẹ́ẹ̀ náà sì ni wà fẹ́ rí kí ìjọbi wà gbó bí olú gbogbo tí ń gbó wà gbó bí olú gbogbo tí ń gbó wà gbó bí àwọn àgbà kan tán gbó tán fọmọ oṣù òǹdí ọrùn tó wá iyọ̀ títí tó owó dàkínní Àníkẹ́ Adé o kò sí bó ṣe lè pẹ́ láyé tó wàláì ó ní màsàrè ọmọ ìgbàlè rẹ̀ èlé ni àwọlé rẹ̀ èlé ni. Àníkà tó rẹ̀ràn tó tóbi bí èrè ó máa dínú gbò ká tó rẹ̀ràn bí ẹ̀fọn ó dínú ọ̀dàn ká tó rẹ́ni tí ó ṣe bí Àníkẹ́ ọ̀nà àṣì ìjìn torí takùn tó lóhun ó ṣe bí ànàmọ́ o iyó ta ni kò ní dùn láìláì bẹ́ẹ̀ bá ń wá bùjẹ bùdàn ẹ má wulẹ̀ sáré kiri Àníkẹ́ Adé ní ẹ lọ kéésì o Olúbùnmi Àníkẹ́ ọlọ́yà ìyá tó kó ní márasì ní afẹ́nifẹ́re ẹni onítòhun ọ̀tọ̀ oníkan fi yàtọ̀ láwùjọ òkúta ìyàtọ̀ láwùjọ yèrùpẹ̀ arẹwà lọ́kì láwùjọ àwọn ẹyẹ kẹyẹ ẹ̀rọ Olúbùnmi Àníkẹ́ Adé ó yàtọ̀ gédéǹgbé o àwòdámi ẹnu sí ní pẹ̀lú fún gbogbo ọkùnrin èyí fújòwó ẹlẹ́rẹ́ẹ̀kẹ́ òbí ẹnìgbà ọkùnrin kò lọ́nà tán dá mi ra dání bẹ́ẹ̀lẹ̀ yóò jáyẹ ẹni àsì ìjálè ẹni. bí mo bá porí àgbẹ̀ mo ní láti porí ẹ̀rọ àní bí mo bá porí àlùkò mo ní láti porí òsùn bí mo bá porí lékelèké mo ní láti porí ẹfun. Àníkẹ́ Adé o bí mo bá pé ọmọ ní láti pè ọ́ délé bàbá àti yèyé tó bí ọlọ́mọ ìrẹ́ alálùbọ́sà ṣáà ni wọ́n ṣe ọmọ òkè méje tó yìlú reka ìrẹ́ tó gbónílé ó gbàlejò ìrẹ́ alálùbọ́sà lè mí pè rí lọ́wọ́ ẹyẹ kì í fapá kan fò Olúyọ̀lé ni ọmọ àjòrò sùn ọmọ jẹ̀gbìn jẹ karahun ọmọ fi karahun fọ́rí mu Olúyọ̀lé ọmọ àjòrò sùn Ìbàdàn ìbánisọ̀rí ìrànlọ sógun ìjàgboro ní ìjà Ìbàdàn ọmọ gbọ́ sásà mọ́sá ọmọ gbọ́ yàyà mọ̀mọ́yà òkè gúlùsù tẹ́ fi ń bọ̀ sàbàrí igbó sùúrù tẹ́ fi ń bọ̀ lógun
ológun oníkèrè ọ̀sábàrí okọjà ńjọba díjọ́ eré ẹjájọ ránṣẹ́ pológun ìjọba díjọ́ ọjà ẹjájọ ránṣẹ́ sọ sábàrí àgbò dúdú ń bàbá yín fi ń bọ̀ sábàrí ewúrẹ́ dúdú ń bàbá yín fi ń bọ̀ ológun ìbàdàn màrímà kọgun ìbàdàn lú òjò ìlú àjàyí ìlú bíkúnlé ìlú ògúnmọ́lá olódò kẹrin lójú ogo wọkẹ́ ń bẹ̀rẹ̀ bí ìjà àgbàlá ògúnmọ́lá láti tó kòkó ó sáré àní bàbá bí yín lérè pé o ta ní kọrin ewì sí yín létí látòwúrọ̀ ẹ dákun ẹ dákun ẹ dábọ̀ ẹ má fojó pojó mi kẹsì dákun kẹ ẹ má fojó pojó mi torójó yàtọ̀ sójó òjò sì yàtọ̀ sójó àtàndá ewìlẹ̀ mi ṣọmọ yẹlẹ ló làbújá lé. ọjọ́